Praise the Lord. Ẹ̀yin ènìyàn Ọlọ́run káàkiri àgbáńlá ayé. Mo kí wa kú òwúrọ̀ níbikíbi tí ẹ ti wò wá lórúkọ Jésù Kristi Olùgbàlà yóò dára fún wa. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alààyè ẹ̀mí mímọ́ a sọ wípé o ṣe fún oore rẹ gbogbo lórí ayé wa, dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ dáríjì wá, yà wá sí mímọ́, kórè wá sínú bó ẹ̀jẹ̀ rẹ. À ń lọ ní ọ̀rọ̀ rẹ fún tòní. Olúwa wá bá wa sọ̀rọ̀, wọ́n tí í ṣe ọ̀rọ̀ fún ọ̀rẹ́ yé wa kó sọ wá di ẹni rere àti ènìyàn pípé níwájú rẹ àti ní òpin gbogbo ká sì bọ̀ ọ̀jọ̀ba torí tá a gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo kí wa kú òwúrọ̀ lẹ́ẹ̀kan sí i. Ní ìtẹ̀síwájú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá à ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn tí àkọlé rẹ̀ wípé ẹ̀mí mímọ́. Ǹjẹ́ o ti gba ẹ̀mí mímọ́? Ǹjẹ́ o ti ní ẹ̀mí mímọ́? Ǹjẹ́ ìwọ fúnra ẹ lè fọwọ́ sọ̀yà pé ẹ̀mí mímọ́ wà nínú rẹ̀? Ó dáa náà. Àkọlé tó wà lábẹ́ àkórí ẹ̀mí mímọ́ yẹn tá fẹ́ wò lénìí, ó sọ wípé ǹjẹ́ ẹ̀mí mímọ́ ń kọ́ ọ bí a ti ń gbàdúrà? Ǹjẹ́ o máa gbàdúrà ní àṣìgbà? Tàbí ká tó sọ wípé ǹjẹ́ o máa ṣèbéèrè lọ́wọ́ Ọlọ́run? Torí pé ẹ̀mí mímọ́ Ọlọ́run òun ló ń kọ́ni. Jẹ́ ká wo ìwé Jòhánù yẹn. Ìwé ìrètí Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Ìwé ìrètí Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Ó kà báyìí wípé ṣùgbọ́n olùtùnú náà ẹ̀mí mímọ́, ẹni tí baba yóò rán ní orúkọ mi. Òun ni yóò kọ́ yín lé ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Jésù Kristi Olùgbàlà ló ń sọ̀rọ̀ níbí ìgbà tó ń sọ̀rọ̀ dágbére tó ń sọ fún àwọn ọmọ yìí pé òun rán ẹnìkan bọ̀ tí í ṣe ẹ̀mí mímọ́ olùtùnú náà. Ìjọ ti ní ẹ̀mí mímọ́ tó ń kọ́ bí a ti ń gbàdúrà, ó ní yóò kọ́ wa ní ohun gbogbo. Àbálájọ ó gbàdúrà lóòótọ́, ìwọ kan náà náà rí lórí òkè Pàò, ìwọ kan náà rí lórí òkè Yẹ̀míwò, ìwọ kan náà rí lórí òkè bí, ìwọ náà kan náà rí pẹ̀tẹ́lẹ̀, ìwọ kan náà oríṣiríṣi wòlíì ló ti mọ̀. Ṣùgbọ́n ó rí pé ohun tó ń gbàdúrà yẹn lé gan bí ìgbà tí ò gbà Ọlọ́run òdìtì. Ṣàwárí ẹ̀mí mímọ́. Ohun kan tó lè kó lè máa là kọjá, ṣàwárí ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ á kọ́ ọ. Èmi ó lè jẹ́ pé ìgbésẹ̀ lásán ló nílò tí ì ṣe ìṣàdúrà gan. Èmi ó lè jẹ́ pé bóyá kò kò yé ara rẹ wò láwọn ibì kan, kò yé dé àwọn ibì kan mọ́ ni. Bóyá kò má fẹsẹ̀ tẹ àwọn ibì kan mọ́ ni, àbí kò ṣọ́ra láwọn ibì kan, àbí kò ṣọ́ra nínú ọ̀rọ̀ ẹnu ni. Ẹ̀mí mímọ́ á kọ́ ọ. O kò ní máa gbàdúrà ṣáà. Mo gbàdúrà lórúkọ Jésù, ò ní gbàgbànù àdúrà. Ṣùgbọ́n láti má bá gbàgbànù àdúrà, ẹ̀mí mímọ́ Ọlọ́run ni ó wá rí. Kò wá rí yóò kọ́ ní ohun gbogbo. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi Olùgbàlà, kún fún ẹ̀mí mímọ́. Àmín.